bàbá wa nílẹ̀ Yorùbá wọ́n lẹ́ni bá sọ lẹ́nu tọ̀hún ṣàkóyàkọ́ ọlọ́run aláwùrà bí má jẹ́ fọwọ́ sí ju ilé bàbá mi tó bí mi lọ́mọ Ìṣàgá ní òkú mà sí. ọmọ ayédèwò nígbàgede ọmọ bónílé òsùn bó pẹ́ lẹ́yìn ìpínlẹ̀ títí òun a máa mónílé lọ. Ìṣàgá ni mí ọmọ àfọ̀sẹ́yìn ìjagun ọba èmi lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta Ìṣàgá ọ̀kánkán ọ̀kanù lẹ́bọ̀kà yòókù náà fi rẹ́gbà aṣọ nílé bàbá tó bí mi lọ́mọ ọmọ alákòó dúdú bọ̀lọ̀jọ̀ tó wọnú ọkọ̀ funfun kẹnẹwẹ́ ló jáde ọmọ káfọ̀ pàwá káfọ̀ jẹ̀wá káfọ̀ gèdègèdè ọwọ́ wakọ̀ nílẹ̀ ẹ̀ṣẹ̀ èmi lọ́mọ olúwẹ̀ Ìṣàgá tí ò wọkọ̀ kó sanwó rí. ẹ wo mi ewúrẹ́ dúdú tó sọnù lọ́jọ́ sí mo ní ẹ mọ̀ wá rẹ̀ kúlé wa àgùntàn funfun bọ̀lọ̀jọ̀ tó nù ẹ má fi lọ̀ wá tó yìnbọn bàbá mi ò gbẹ́ràn rí àmọ́ bó sóbìnrin rọ̀ gbọ̀dọ̀ bó ṣe dúdú bíi kóró sí bó sì ṣe yí tó pọ́n fòó bí ọ̀lẹ̀ àwẹ̀ ẹ̀sìn ni ẹ ṣàgùn wá béèrè rẹ̀